Calvary greetings to you, all our viewers. Ìkíni látorí Calvary sí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Welcome to your favorite program, You Shall Know the Truth. A kí yín káàbọ̀ sábẹ́ ètò yìí, ẹ̀yin yóò mọ òtítọ́. In the last few episodes, we have been discussing on the topic, can Christians pay tithes today? Nínú àwọn ètò tí a ti ṣe kọjá lọ, a mẹ́nuba ọ̀rọ̀ lórí wípé ǹjẹ́ àwọn Kírísítẹ́nì lè san ìdámẹ́wàá lónìí. In the last episode, we were able to lay the two of the laws that binds tithing. Lábẹ́ èyí tí a ṣe kẹ́yìn, a mẹ́nuba òfin méjì nínú àwọn òfin tó de ìdámẹ́wàá sísan. In this case, under the Old Testament dispensation. Lábẹ́ eléyìí nínú ìran májẹ̀mú láéláé. Affirming and proving scripturally that tithing is meant only to be paid by Israelites. Ó ń ṣàfihàn, ó sì fi èdìdì sí i wípé ìdámẹ́wàá kìkì àwọn ọmọ Ísírẹ́lì nìkan ní And sísan rẹ̀ wà the fún. second law, only Levites who receive the office of priest are to receive tithes from their own brethren. Òfin kejì sọ wípé kìkì àwọn ọmọ Léfì tó gba oyè àlùfáà nìkan ló ní àǹfààní láti gba ìdámẹ́wàá lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì arákùnrin wọn. The tithes being received from the Israelites are meant to be the source of food to sustain the Levites. Ìdámẹ́wàá tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì òun ni a lò gẹ́gẹ́ bí oúnjẹ wọn láti lè máa mú wọn wà láàyè láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìsìn wọn. And so in this episode we shall continue with the other laws that the Bible reveals concerning tithing. Nínú tòní a máa tẹ̀síwájú nínú àwọn òfin yòókù òfin tí Bíbélì fi de ìdámẹ́wàá sísan. It is very common for people today to take tithes to various places of worship. Ó wọ́pọ̀ láàrin àwọn ènìyàn lónìí láti mú ìdámẹ́wàá wọn káàkiri ibi gbogbo ibi tí wọ́n ti ń jọ́sìn. They pay such tithes to their pastors or religious leaders. Wọ́n á máa san ìdámẹ́wàá yìí fún àwọn olùṣọ́ àgùntàn wọn tàbí àwọn adarí ìsìn wọn. But do you know that under the law of tithe, the Old Testament law, tithing is not meant to be taken to a religious center, not even the Jewish synagogue. Ǹjẹ́ wàá mọ̀ wípé lábẹ́ májẹ̀mú láláé ìdámẹ́wàá kì í ṣe ohun tá a máa ń mú lọ síbi ilé ìsìn kankan tàbí ibikíbi tí àwọn àwùjọ àwọn ọmọ Ọlọ́run ti ń péjọpọ̀ rárá. Neither is it to be paid to one pastor or any other religious Bẹ́ẹ̀ ni leader. a ò lè san fún olùṣọ́ àgùntàn kan tàbí adarí ẹ̀sìn kéyìíkéyìí. But Jerusalem is the only place mandated by God for the Israelites to take their tithe to. Ṣùgbọ́n Jerusalem nìkan ṣoṣo ni Ọlọ́run pa láṣẹ fáwọn ọmọ Ísírẹ́lì láti máa mú ìdámẹ́wàá wọn lọ. Because that is the place that God has chosen to place his own name. Nítorí ibẹ̀ yẹn ni Ọlọ́run ti yàn láti fi orúkọ rẹ̀ sí. In Deuteronomy chapter 12, Nínú ìwé Deuteronomy orí ìkejìlá verse 11, ẹsẹ̀ ìkọkànlá. the Bible says, then there will be a place where the Lord your God chooses to put his name. Bíbélì sọ ní báyìí pé nígbà náà ni ibìkan wà tí Ọlọ́run yóò yàn láti fi orúkọ rẹ̀ sí. It says, there you shall bring all that I commanded you. Òní níbẹ̀ ni ìwọ yóò mú gbogbo ohun tí mo pa lé àṣẹ fún ọ wá. Your burnt offerings, Ẹran sísun rẹ. your sacrifices, Àwọn ẹran ìrúbọ rẹ. your tithes, Àwọn ìdámẹ́wàá rẹ. and the heave offerings. Àti ẹbọ ìgbésọsókè. In 1 Kings chapter 11, Nínú ìwé ọba kìíní orí ìkọkànlá. verse 13, Bí a bá wọ ẹsẹ̀ kẹtàlá. the Bible says God has chosen to place his name in Jerusalem. Bíbélì sọ pé Ọlọ́run ti yàn láti fi orúkọ rẹ̀ sí Jerúsálẹ́mù. In 2 Chronicles chapter 6, Nínú ìwé Kíróníkà kejì orí ìkẹfà. verse 6, Ẹsẹ̀ kẹfà. God himself specifically say, I have chosen Jerusalem to place my name among the Ọlọ́run Israelites. fúnra rẹ̀ sọ wípé mo ti yan Jerúsálẹ́mù láti fi orúkọ mi sí láàrin orílẹ̀-èdè Ísírẹ́lì. Hence, every Israelite knew and understand that at the point of giving their tithe as commanded by God, Jerusalem is the place they are to take their tithes to. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì wá lóye wípé ní àkókò láti san ìdámẹ́wàá wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pa láṣẹ Jerúsálẹ́mù ni wọ́n gbọ́dọ̀ mú ìdámẹ́wàá wọn No lọ. wonder Malachi in chapter 3 verse 10 says, bring the tithe, bring all tithe into the storehouses, not
into the hand of a pastor. kò lè yà ní lẹ́nu nígbà tí Málákì sọ nínú orí kẹta ẹsẹ̀ kẹsàn-án pé mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé Ọlọ́run kì í ṣe sọ́wọ́ pásítọ̀ tàbí àwọn adarí ìsìn kankan. Hence, anyone paying tithe in Nigeria or any other place has not obeyed God's law and is wasting his or her own money. nípa báyìí ẹnikẹ́ni tó ń san ìdámẹ́wàá rẹ̀ ní ní Nàìjíríà tàbí Amẹ́ríkà tàbí orílẹ̀-èdè mìíràn láì ṣe Jerúsálẹ́mù kò tí ì gbọ́ràn sí àṣẹ òfin And such a Ọlọ́run. one is wasting his or her own money. irú ẹni bẹ́ẹ̀ ń fowó rẹ̀ ṣòfò lásán ni. Note also, not only the tithes were commanded by God to be brought to Jerusalem. mọ èyí dájú pé kì í ṣe ìdámẹ́wàá nìkan ni apá aláṣẹ fún àwọn ọmọ Ísírẹ́lì láti mú wá. Burnt offerings were mentioned. ẹbọ ọrẹ sísun Sacrifices were mentioned. àwọn ìrúbọ oríṣiríṣi His offering was ẹbọ mentioned. ìgbésọsókè All àmàlà. of these things are being neglected by those people who command men to pay tithes today. gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn tí wọ́n ń pa aláṣẹ fún àwọn ènìyàn láti san ìdámẹ́wàá lónìí ni wọn ò fòye sí. Why do they hammer on tithing and removing other things? èé ṣe tó fi ń tẹnu mọ́ ìdámẹ́wàá nìkan tó ń fi gbogbo àwọn yòókù sílẹ̀. These are the people whom the Lord Jesus Christ in Matthew chapter 23, verse 23 is making reference to. àwọn wọ̀nyí ni Jésù Kristi nínú ìwé Mátíù orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹtàlélógún ṣàlàyé nípa wọn. He says, you pay tithe of meat and anise and cumin. ó ní ẹ̀yin san ìdámẹ́wàá ti kúmúnì ti míǹtì àti ruin. But you have left the weightier matters undone. ẹ̀yin sì fi ọ̀ràn tó wúwo sílẹ̀ láì They ṣe. bound on people those things that are less relevant and leave the ones that are important to not be wọ́n done. fi ohun tí kò fi bẹ́ẹ̀ lágbára wọ́n ń dè é mọ́ àwọn ènìyàn èyí tó jẹ́ èyí tó lágbára tó sì jẹ́ òfin tó ṣe kókó wọ́n fi wọ́n sílẹ̀. Galatians chapter 3 verse 10. ìwé Gálátíà orí ìkẹta ẹsẹ̀ kẹwàá. The Bible says, as many as are of the works of the law are under curse. bíbélì ní iye àwọn tí ó bá ń bẹ lábẹ́ iṣẹ́ òfin wọ́n ń bẹ lábẹ́ ègún. It says, for cursed is anyone who does not continue in all the things that were written in the book of law to do them. ó ní ìfibú ni ẹnikẹ́ni tí kò tẹ̀síwájú nínú ohun gbogbo èyí tí a kọ sínú òfin láti máa ṣe wọ́n. So if you are obeying the law of tithing and neglecting other law of the Old Testament, the Bible says you are under curse. bí ìwọ bá ń gbọ́ràn sí òfin ìdámẹ́wàá tí o sì ju àwọn òfin yòókù lẹ̀ nínú májẹ̀mú láéláé bíbélì ni ó wà lábẹ́ ègún. Jesus, by his death, has put a stop to Levitical priesthood and the Old Testament Jésù law. nípa ikú rẹ̀ ó ti fi òpin sí òfin àwọn Léfì àtàwọn òfin mìíràn nínú Colossians májẹ̀mú chapter láéláé. 2 from verse 14 to 17, the Bible says, he has blotted out the handwriting of ordinances that is against us. He nailed it to his cross. ìwé Kólósè orí ìkejì ẹsẹ̀ kejìlá sí ìkẹtàdínlógún ó ní ó ti pa àwọn májẹ̀mú ni rẹ́ èyí tí ó lòdì sí wa ó sì kàn wọ́n mọ́ àgbélébùú. Hebrew chapter 7 verse 11 to verse 12 also tells us the Levitical priesthood was not perfect. ìwé Bẹ́rù orí ìkeje ẹsẹ̀ ìkọkànlá sí ìkejìlá ṣàlàyé fún wa pé òfin Léfì tàbí oyè àlùfáà Léfì kò pé. And because of that, there is a necessity for a change of the law from the Old Testament law to the New Testament law. nípa báyìí ó wá pọn dandan láti yí òfin májẹ̀mú láéláé padà sínú òfin májẹ̀mú tuntun. No one today has the right to collect tithes anymore from kò anyone. wá sí ẹnikẹ́ni lónìí tó ní àṣẹ kan láti lè gba ìdámẹ́wàá lọ́wọ́ ẹnikẹ́ni mọ́. Number 4 law. òfin ìkẹrin. Money has not been used, has never been used to pay tithes under the Old Testament. lábẹ́ májẹ̀mú láéláé a ò máa lo owó bẹ́ẹ̀ ni a ò lè lo owó láti dá ìdámẹ́wàá. Deuteronomy chapter 14 from verse 22 to 24. ìwé Deuteronomy orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkejìlélógún sí The ìkẹrìnlélógún. Bible says, if Jerusalem, where they are to pay the tithe, is too far for you to carry your tithe, then turn it to money. bíbélì sọ pé bí ọ̀nà bá jìn láti gbé ìdámẹ́wàá rẹ lọ sí Jerúsálẹ́mù ǹjẹ́ yí i sí owó. And go to Jerusalem and buy all that your soul desireth, and use the same to pay your tithe. kí o wá lọ sí Jerúsálẹ́mù kí o wá lo owó rẹ láti ra gbogbo ohunkóhun tí ọkàn rẹ bá fẹ́ láti fi dá ìdámẹ́wàá rẹ. Today, lónìí. acclaimed men of God
made their adherents to pay tithe using money. àwọn tí wọ́n sọ wípé àwọn jẹ́ ìránṣẹ́ ọlọ́run wọ́n á máa sọ fún àwọn tí ń tọ̀ wọ́n lẹ́yìn pé ẹ mú owó yín wá gẹ́gẹ́ bí ìdámẹ́wàá. Even some of the followers will say because those people then use those other things because they don't have money in their time. That is not true. àwọn tí ó sì ń jẹ́ àwọn atẹ̀lé wọn yìí wọ́n máa sọ pé àwọn tó ń dá ìdámẹ́wàá nígbà náà wọ́n ń lo oríṣiríṣi tó ń bá rí nítorí pé kò sí owó ńgbà náà. If irọ́ sì ni èyí. you use money today in paying tithes, you are disobeying God's law on bí tithing. ìwọ bá ń lo owó lónìí láti dá ìdámẹ́wàá níṣẹ́ ló ń ṣàìgbọràn sí òfin ọlọ́run nípa And ìdámẹ́wàá. God will not spare anyone who disobeys His law. bẹ́ẹ̀ ni ọlọ́run kò ní dá ẹnikẹ́ni kan tí ó ṣàìgbọràn nínú òfin yìí sí. In the next episode, nínú ìpele ìtúbọ̀ we shall continue and to reveal to you how are they to do this. a ó máa tẹ̀síwájú láti ṣàfihàn fún ọ pé báwo ni wọ́n ṣe lẹ́tọ̀ọ́ What are láti the ṣe àwọn type nǹkan of wọ̀nyí. tithes that God has commanded? irú àwọn ìdámẹ́wàá wo ni ọlọ́run pa Whether láṣẹ. they correspond with what people are doing today. bóyá wọ́n wà ní ìbámu pẹ̀lú ohun tí àwọn ènìyàn ń ṣe So lónìí. stay tuned for the next episode. nítorí náà ẹ fọkàn sí i láti wo èyí tó ń bọ̀. For more, you can contact the Church of Christ nearest to fún you. ọ̀pọ̀ sí i lórí èyí ẹ lè kàn sí ìjọ kristi tó wà God bless ládùúgbò you yín. as you do so in kí Jesus' olúwa name. bùkún yín bí a ṣe ń ṣe yìí ní orúkọ jésù.